السلام عليكم ورحمة الله وبركاته. جزا الله خير. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا تمشي وخطوكا فتقول ألي أدلكم على من يكفلني فرجعناك إلى أمك كي تقر عينها ولا تحزنا وقتلت نفسا فنجيناك من الغم وفتناك فتوما فلبثت سنين في أهل مدينة ثم جئت على قدر يا موسى. وإذا نادك لنفسي إذ أبو أنت وأخوك بآياتي بآياتها ولا تنياها في ذكري إذ يابا إلى فرعون إنه تغى فقولا له قولا لينا لعله يتذكر أو يخشى قال ربنا إننا نخاف أن يفرط علينا أو أن يطغى. قال لا تخافا إنني معكما أسمع وأرى. فأتياه وقولا إنا رسول ربك فأرسل معنا بني إسرائيل ولا تعذبهم قد جئناك بآية من ربك والسلام على من اتبع الهدى. إتما على النبي والنبي محمد أدوان دجوك موسى وموسى أرطا صلاحك قد بي أسوني دي أنا أتسري دي إذي تمشي أخطوكا تمشي أخطوكا باتي أنتي ريكو بسري لو توزبو يا ريكو برابلو أنتي نعم يا مريم أمكو برابلو wo ya mi olohun ni se abu mi lofo olohun se abu mi riri olohun o la abu mi wo ya mi fara bale ko sin kankan awa ni to ku nbe je re lo ki n gbogbo ba ti sa wi ye pa Musa si anti yi olobe ibi din gbe fun mo fere inwa soro taqulu al adullukum ala man yakfuluhu ayta na bi en ti o fun mi loye gbogbo awon fun ni loye gbowo ti le koko won na oyan si omo na gbo oyan won ní ọ̀rọ̀ ti pé bàbá ní pọ̀rọ̀ mi náà mo ké ẹ yóò ń bá yín lọ lépa àyà kan lọ àbí kí n tọ́ sọ́nà níbi ìyá náà wà kò ní polóyè ti ẹ̀kọ́ kọ̀ kí ó wu ọmọ kan tì àbúrò Musa tàbí ẹ̀gbọ́n Maryam ó ń sọ yìí fóyà wọn wọn ní kìí sòun wọn ní àwọn àfìrí wọn lọ sọ fún òun pẹ̀lú áásì àti wọn ní odògbò ní Musa
ẹnìkan wá ní ọ̀rọ̀ méèké ní oṣù ẹmẹ́dá lóhùn láìpẹ́ ń bẹ̀ náà ni wọ́n ti sọ pé ẹ mọ̀jẹ̀ á rí bẹ́ẹ̀ o bí nǹkan bá sọnù ní sọnù kàyéfì wákùwálẹ̀ àwa ẹ jẹ́ ká béèrè wo gbogbo yóò ti bá wa rí ìyá náà. Àǹtí Musa ó ní ẹjọ́ òun ó lépa lọ náà yí máa sábà nẹ́dẹ̀ oko fún ọmọ dòkúrọ́ àmọ́ òun mọ ilé ẹ̀bọ́ yára wà lẹ́kọ̀ọ́ ní sílẹ̀ ẹjọ́ òun lépa lọ. Ọwọ́ aṣálẹ̀ ọ̀tẹ ìyá rẹ̀ lẹ́sẹ̀ pé bẹ́ẹ̀ ni mo gbérò kàbá ìlà sọ̀rọ̀ sí. Wọ́n mọ̀ ń bọ̀ wọ́ o àtẹ̀jú ìyàtara rẹ kò ṣe fún bíi ká pé nǹkan kò sí ẹni wọ́n mọ̀ bá wa máa ń tọ́pa mọ́. Lẹ́nu kan wọ́n wá ń lọ ọmọ yìí padà lọ fún wọn lábọ̀ ń fún wọn lọ́bọ̀ ìgbà náà wọ́n wá tẹ̀lé wọ́n yẹ̀yẹ̀ tẹ̀lé tí wọ́n wá lọ ọ̀dọ̀ ìyá náà. Àǹtí Musa Mariam ọwọ́ imú wọn lọ sọ́dọ̀ ìyá Musa lẹ́yìn ìgbà tó ti sàṣọ́lẹ̀ pé paradà kọ́mọ́ sí àmì pé òun ò bímọ àwọn. Torí eléyìí Ànábì Musa alayhi salatu wa salam báyìí ló ṣe di ẹni tí wọ́n lọ pé ìyá rẹ̀ wá bá táwọn ọmọ pé ìyá rẹ̀ ní. Ìyá náà wọ́n rìn rìn ẹ lò lọ́ dà ọmọ náà bọ́ gbọ̀yàn owó tòmí ọmọ níwò yóò bá rẹ̀ rẹ̀jú máa bá tèmi lọ ọmọ tí wọ́n wò tí wọ́n gbòó lórí ìyọ̀ wọ́n mi. Ìyá ń wí bẹ́ẹ̀ tí ń fi ìdùnnú àtayọ̀ rẹ̀ pa mọ́tì ọ̀gbọ̀rẹ̀ jọ hàn. Láì fagùn wọ́n gbé Musa ìyá rẹ̀ lọ́wọ́ dánwò gbogbo ti rí ó ní ká hà yí nù ó dábàá fún mi àtẹ̀bùn mi ní kẹ́ńsà máa kẹ́jú kẹ́jú dé mọ̀ àmúpọ̀mọ̀ yóò ní gbọ́ yẹn tèmi ẹlọ́wọ̀n ṣe tèmi bẹ́ẹ̀ nígbà tí ń wo mọ ọlọ́mọ sí wọn ò mọ̀ tó lẹ́yìn náà wọ́n bọ̀rọ̀ lọ bí péyà Musa na ọyàn sí Musa ọgbà ọyàn náà lọ́wọ́ rẹ̀ ẹkún tí ń yun kò fukú máa àti ń gbóná kò gbóná máa ó ti sọ bí ó ti dòdú dé inú wọn ti dùn ọlọ́ni wa nẹ́bí àwa sọ fún Musa bàbá ìjà ní ẹ̀ka ilẹ̀ mẹ́ka kẹ́ẹ̀ẹ́dẹ́ka ìlú àwọ̀dẹ́ àtàṣán ọlọ́lá sagbára abẹ́ padà sọ́dọ̀ ya rẹ̀ bí àdéhùn tó abáyá rẹ̀ fún jẹ́ bí ìwé ìnára dúró ìlẹ̀ òkè wọ́n jẹ́ ìlú òwú mi nàrí mú rí sẹ́nu. Àdéhùn náà mú sẹ́ sọ́ọ̀ Musa wà lọ́dọ̀ ọ̀yá rẹ̀ bẹ́ẹ̀ náà ń mú mú ìyá ń dunú ọlọ́lá ṣe bẹ́ẹ̀ kẹ́ẹ̀tàkà ra ẹnu àwọn àtàṣán ó yí kí ojú ìyá ó lè bá a wà nítòsí kọ́ balẹ̀ kọ́mọ́wọ́ hàràhàrà má fún bàmújẹ́ ká sì máa rámì ìbòrò lójú náà pé ní ẹni tínú rẹ̀ dùn ló lójú wà látàṣán kí bàmújẹ́ ọmọ rẹ̀ ìṣúná bẹ̀rẹ̀ wà náà mọ́ tó bẹ̀rẹ̀ lọ sí bẹ́ẹ̀. Wàkàtà níta náà mo fẹ́ rí bọ́lá ìjọ iná kàmí náà lè dá mi wọ́n bá kà náà kàbùtù náà fọlọ́ bí níta sí ní náà fi áhálí màdìyà fún màdìyà aláàkàdárì yà mú fẹ́. Ọlọ́ni ń dá ọtún ṣe wọ́n mú sá ń bọ̀ dàgbà tó ń gbíjà àwọn èèyàn rẹ̀ tàtàtà náà ń sàn ó bọ̀ pa ayọ̀ mí ó ti bá ọgbẹ̀mí rí wọ́n mú sá
abo ogbe miri ni wana jaina kamina le gammi ati na lowo ewu ajo wa to le bi gbo wa pa pada obo bo fi ni wafata ma tabudu gbo le na fi do wo Fala bida, fala bida, finina, fi adi madiyan. Fala bida, finina, fi adi madiyan. Olan ni wa muza, okada la lodukani bi majome wa ladara madiyan. Amen shuaibu gube. Oh, binu mebe lo, yumi alele o lonje ne, bote mo kada waja kiri. Summa jita, ala kadarin ya Musa. Allahu Akbar Kabir. Naina, akada wade, o lobo. O de sori iba, di kone vwa, akbata kone ze, وتناعتك لنفسي اذهب انت واخوك بآياتي ولا تبيا في ذكري قريبا انك اواك وموضع اذا بنت واخوك يا ذلك جرعون توني بطوله اقري Bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọmọ ọdọ̀ ọmọdé tí mo fún yín, ẹ máa ń lọ. Mushiobo toto kan awon lojo ni kan mo si ba idi aba ila abiri auna innahu tuda idi aba ila abiri auna innahu tuda ama ila adabi ona emejeji idi ona tuda innahu tuda ori reburu innahu tuda koma bonti na innahu tuda agbagbagbo fakula lahu qawlan lajina lau yatadhakkaru aw yakhsha fakula lahu qawlan lajina be ba ko wa do do re o en ti oberu olohun Kábẹ̀lẹ̀ díẹ̀ ẹ má wọ ọ̀dọ̀ rẹ̀ ń gàrà jí ẹ má ba sọ̀rọ̀ gàrà jí o kú lẹ́lẹ̀ wú kọ́ lọ́lẹ̀ jí náà ọ̀rọ̀ dáadáa kó tọ́ tún ní lápẹ̀ sípẹ́ fún ẹ kó bá sọ. Láàlà wúwo dùdọ̀ kẹrù áwọn yàkàṣá ó fẹ́ẹ́ ṣe kó ti bọ̀ bí ẹnu pé á bó ṣe mú ọ́ sàgbé lóhun ọ̀sàgbé lé tèmi náà gbà tí wọn áwọn yàkàṣá àdúkọ́jọ́ tẹ́ ní kí ni Kọ́lá ara bà náà, ìnẹ̀nà náà, àbí, àfimọ̀, tètè bẹ̀rẹ̀, àyàbùrú dáa náà. Kọ́lá pọ̀ wọ́n ara wọ́n gbẹ̀gbẹ̀ lára wọn tẹ́gbẹ̀rẹ̀ ń jọ́ bí, àwọn àyàbùrú dáa. Àbí, ètùnà wà gbèrè tó, alágbèrè tó kú, kọ́mọ̀nà wọ́n ẹ̀ kalẹ̀. Kọ́lá ara bà náà.
إنني ما أفما أفبهم وأرى تا أولمي مبانتا يهو جزار مجيجي أتما وانا تسوق ذلك يلمدنا كان لا تخافا إنني معكما أزمى وأرى لا تخافا أبدا بني أبدا بني أبدا إنني معكما إني إني أنا أم بطلع مجيد أسمى وأرى وما أقول wọ́n máa rí wọ́n sì máa gbà wọ́n fi ń bá ń sọ̀rọ̀ ọ̀yìn bákan wọ́n sì máa rí ohun tí wọ́n bá ń pàwọn pètè pàwọn oṣù ọwọ́ ọ̀kà ìwé tẹ̀lé ọlọ́run sọ báyìí fún mọ́sá àti haruna. Anabi Musa àti haruna ọlọ́run sọ báyìí fún wọn. Ó tún wá ní Musa àti haruna ọlọ́run sọ báyìí fún wọn. O tún wá ní ẹ máa bá lọ fẹ́ ti yá. O tún wá ní ẹ máa bá lọ fẹ́ ti yá rọ̀kúnlá. Iná rọ̀kúnlá rọ̀gbíkà pàdé sinimá náà bà ní ìsìráyìnà wà látọ̀ dìbò hàn. Kádìjì náà kàbí ayà fún mi rọ̀gbíkà wà sàmámù. ألا من تبع الهدى قال لا تخافا أولاً أتني أما بيرو أصلاً يوم فريق أولاً آتيا وأسي لأبا تبقى الدين لأبا طبعاً لو إبداعي سين تكالوه مني من أما لا لا أني أنا كويسة كنت أفهم من أما لا لأبا فقولا إنا رسول ربك أسبدو قانت بابا ما ẹ̀dùgbọ̀rọ̀ pàdé ti jẹ́ mọ́ ní ọ̀rọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ bíkà ẹ gbà tó ń tó ń bá ṣe léṣe léwu ẹṣọ táwà méjì ìjọ ní ọ̀nà ọ̀rọ̀ abọ́ ni ẹ pàdé sílẹ̀mà anábẹ́ni ìsìràìlẹ̀ àwọn ọmọ israẹl tí ń lóko lóòrùn tí látàárọ̀ dínà ẹṣù wọn ní jẹun ní mú fún ọ̀tá kamáyìnrún pamọ́ ìdí wọn lọ lé fún wọn lé ọlọ́run ní mọ̀lẹ́rún wọ́n fi ẹ̀jẹ̀ wọn mọ́ kádìjì náà kábí ayé tí ń mú rọ̀bíkà wọ́n sọ́nà rọ̀bíkà wọ́n sọ́nà pàánihúdà kádìjì náà kábí ayé tí ń mú rọ̀bíkà wọ́n sọ́nà mú aláàmọ́ni tẹ́bà àwòdúdà àwọn abọ́ ọ̀tọ̀rọ̀ ohun àmì àdìsí mọ̀ tọ́tọ̀dọ̀ ọlọ́wọ́ ọba rẹ wá wà sàlámù aláàmọ́ni ìtẹ́bà àrùn ọ̀húdọ̀. Lánàá tó ní àtọ̀lá àdìgbà míì ẹni ọba tẹ̀lé ọ̀nà ọmọ tọ́nà nínú àkàlẹ̀ kò séwu fún àlàáfíà ọmọ ọba ni. Ẹbí Musa wíbẹ̀ àti Haruna ní ọ̀nà Musa dákun Musa fàwa náà sínú àwọn tí ò ní ṣéwu fún Musa wá lẹ́nu tí ó ṣìnà mọ́jọ ẹjọ́ بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. السلام عليكم.